eyi lo ni le ona eyi la to faranti e o ni so be ke ma se be any person in wonder this blessings you dey do e ba mi ki asore kiri to sore kare ye o kwa mu le yo e mi mi ti ko je jabo fo bi ko se tai ni mo ni no si wa ni pa se mi ma ki ni ba ma wi eleda mi e se se o mo ni pe mo ni pe o mo mo pe mi wa o mo ba ni wi le se ma si ma si ma si. Gbogbo ẹyin mọmi mi ẹyin dadi mi nibi gbogbo ti ẹ ti n wo mi ni aro yi wipe ẹ ku ojumo nibi gbogbo ti ẹ wa to je wipe aro ni ẹ wa ẹ ku ojumo se dada leji ni gbogbo ti ẹ ti n wo mi te wa ni osan ẹ ka san nibi gbogbo ti ẹ wa te ti n wo mi te wa ni irole ẹ kuro le nibi gbogbo ti ẹ wa te wa ni iyaleta ẹ ku iyaleta nibi gbogbo ti ẹ ti n wo mi te si wa ni oru e ku oru bi oluwa tin be ti emi re nbe laye sibe atemi ateyin a o ni se lasan agbara ti mu ni mu iran ogose olorun israeli ayonde fun wa a o ni gba adura labe orun to ti bi oluwa tin be ti emi re nbe laye sibe ohun temi ateyin fi anu ta fi omije ta fi adura ta fi n wa kiri anu olorun ma yonda e fun wa oju wa ko ni ri ibi eti wa ko ni gbo ibi bi oluwa tin be ti emi re nbe laye sibe oju rere ati anu olorun ko ni dagbere fun wa saju on gbogbo e je ki agba adura li oruko jesu arugbo ojo eni igba ni a gbe oga nitori popo ni ore opo ni ogo ola ati ola nla lo wo ni asoba to joko lori obiri aye ni oruko jesu oluwa gba ope wa eni lalagbara ni sioni oluwa gba eyin wa olorun wa gbogbo ese wa oluwa fanu dariji wa ni oruko jesu oluwa ya wa si mimo ade si waju re ni aro yi oluwa je ari o owo agbara re je o simi le wa ni oruko jesu oluwa je ki owo agbara re simi le wa je ko wu o loni lati gba wa je ko wu o loni lati sanu fun wa ako lati gba adura lati kepe labe orun to ti orun anu oya ma si fun wa orun oju rere ti itewogba oya ma si fun wa iran lowo ni gbogbo ona ko dide fun wa a o ma yin o jesu christi oluwa wa e je ke gbo won pe wa soke si olorun olorun mo dupe o nitori po fi anu kami mo awon alaye loni olorin yen so wipe mo dupe pe mo ri anu gba lowo apata ayeraye e je ka gbo won pe wa soke si olorun wipe oluwa o se mo dupe nitori pe mu mi ri anu gba niwaju re olorun o se nitori wipe o sanu fun mi olorun o se nitori pe o ran mi lowo
o je ki la koja ti idojuko bori mi e je ki a ronu wa jinle ni aro ni gbogbo ona ta ba fi le dupe lowo olorun e je ka gbo won pe wa soke si olorun ka be si dupe lowo re o ya adura ope li oruko jesu li oruko jesu li oruko jesu olorun wa dupe agbe oga si ni fun oruko re nitori pe wo olorun wa ni ati wa o fi wa sile adupe nitori pe oju oti wa adupe nitori pe o da wa da oro wa adupe agbe oga fi fun oruko re olorun israeli o se apata israeli o ma se o ologo to ju ogo lo eni nla lagbara ni sioni adupe agbe oga fi fun oruko re nitori pe iwo ni olorun lori aye wa o yi pada adupe o se olorun wa adupe fun ipama ti abure lori wa adupe o se olorun israeli oluwa gba ope wa oluwa gba yin wa fun bi ti e ti mu wa bo fun bi ti e mu wa de fun bi yanu ti e mu wa lo agbe oruko mimo re ga nitori pe o je ki o fa aye o ba wa o je ko ju wa ri bi o je ke ti wa gbo ibi adupe nitori pe o je ki ajalu ibi o je ko jalu wa adupe nitori pe ntoju wa bi baba si omo adupe fun rere gbogbo ti e fi se ka aye wa adupe agbe oga o se olorun israeli oluwa gba ope wa oluwa gba eyin wa bi ota ti n fe ko ri wo olorun lo gba be a to bi ju lo ba wa eru jeje lo ba wa ni bi ti jesu gbe wa ija ko ni si mo awa lo ba giga kan awa lo ba giga kan giga giga loruko re nje Jesu Christi oba adupe olorun wa fun bi ti o ti mu wa bo adupe nitori pe iwo ni ninu aye wa adupe nitori pe bi aye ti nfe kori fun wa ni ibi iwo olorun lo gba be adupe a fi fun oruko re olorun israeli o se melo la fe ro melo la fe so ninu ore re olorun israeli adupe nitori pe o je ki ipinu okuku se le wa lori adupe nitori pe o fi iwa wa wu wa si wa adupe agbe oga nitori pe o se si wa bi a ti se olorun o se o olorun mimo mimo oluorun kabiyesi re arugbo ojo The Ancient of Days, Lily of the Valley, Rose of Sharon, the King of Kings, the Lord of Lords, we appreciate you this morning. Olorun wa dupe o se bi ko si iwo ninu aye wa aye ba ti fi wa sofo danu won ba ti waste aye wa danu bi o si owo re ninu aye wa aba ma si laarin awon laaye mo olorun wa gbe oga fi fun oruko re ni aro yi mommy daddy e mo riri ore ti olorun se olorun ti o je ki ogun gbe emi ateyin mi olorun ti o je ko ju wa ri ibi olorun ti o je ki eti wa gbo ibi olorun ti o fi emi ateyin le ife ota lowo aye o le wa ba aye o le wa mu aye o le wa pa e ja gbo won pe wa soke si olorun olorun mi o se mo dupe alagbara ninu awon ohun o se mo dupe oluwa o se lori awon omo ti o fi fun mi lori oko mi o se lori iyawo yin daddy e dupe lowo olorun olorun israeli o se apa nla to so le aye ro o se o messiah mimo owo nla to so le aye ro o se o messiah mimo iyanu to se laaye wa o lo mu ka jubare orin aleluya la oko pe o se olorun o se olorun o se olorun o se olorun o se oluwa o se alagbara lori omi pupo alagbara lori omi pupo
alagbara lori omi pupo awa sibare bo pe ati yin wa Jesu Christi oluwa wa eje lo je wese wa fun olorun olorun ese ti oni je ki ko sanu fun mi ese to le mu mi ke labe ohun to ti ese ti oni je ki ri owo agbara re ninu aye mi oluwa fanu dariji mi ni aro yi o ya adura ni oruko Jesu Christi ti Nazareti olorun mi ese ti oni je ki ri owo agbara iyanu re o ese to le mu wa ke pe o labe ohun to ti atemi atawon mo mi atoko ati gbogbo of prayer members alagbara ninu awon orun fi anu dariji oluwa olorun israeli fi anu dariji olorun israeli fi anu dariji oluwa fi anu dariji wa oluwa fi anu dariji wa olorun israeli dari gbogbo ese waji Jesu Christi oluwa wa eja so fun olorun oluwa ya mi si mimo lokan lara lemi mi alagbara ninu awon orun ya mi si mimo oluwa gbogbo eya ara mi ta gbogbo eya ara mi nu oluwa fi eje Jesu Christi so di mimo o ya adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Christi olorun wa fi anu ya wa si mimo oluwa ya wa si mimo fi eje Jesu Christi so wa di mimo fi na mi mimo so wa di mimo Baba yeraye so wa di mimo oruko Jesu olugbala oluwa so wa di mimo fi eje Jesu so wa di mimo oluwa ya wa si mimo arugbo ojo ya wa si mimo eni la israeli ya wa si mimo Jesu Christi oluwa wa oluwa ku mi fun emi mimo emi mimo pelu idan ase ati agbara oluwa fi ku inu mi baba yeraye so mi di ina oluwa so mi di alagbara oluwa mo fe di ina mo fe di alagbara ko si enikeni to le dede lo gba ina mu o je ina electric ni o je ina fire ni ko si eni ti won bire to le dede lo gba ina mu nigbati bibeli so fun mi wipe olorun wa ina ajo nirun ni emi ateyin gbudu odi ina mo gbugbu awon agbara yika ti agbegbe agbudu odi ina mo won lowo emi ateyin gbudu odi ina olorun israeli oluwa so mi di ina ninu iwe beru ori ikini ese ikeje oni ati ni ti eni to da awon angel re ni onise ati awon iranse re ni owo ina atemi ateyin gbudu odi owo ina gbogbo awon agbara yika ti agbegbe ti won da mu aye wa ya gbudu odi ina mo won lowo baba yiraye so mi di ina lowo lowo arugbo ojo so mi di ina mo fe di ina ati eru jeje mo kuku lowo oluwa so mi di ina oluwa so mi di alagbara o ya adura ni oruko Jesu Christi ti Nazareti olorun mi atemi atawon mo mi atoko ati gbogbo awon ayanfe to yibi kakiri ati gbogbo awon altar of prayer members alagbara ninu awon ohun so wa di ina lokan lara lemi wa oluwa so wa di ina eya ara wa ita eya ara wa inu oluwa so di ina ni oruko Jesu olugbala oluwa so wa di ina alagbara ninu awon ohun so wa di ina baba yiraye so wa di ina ni oruko Jesu oluwa so wa di ina eni la lagbara ni sioni so wa di ina arugbo ojo so wa di ina ni oruko Jesu olugbala oluwa so wa di ina oluwa so wa di alagbara oluwa so wa di ina oluwa so wa di alagbara oluwa so wa di ina oluwa so wa di alagbara oluwa so wa di ina oluwa so wa di alagbara Jesu Christi oluwa wa eja pe oruko Jesu lowo lowo oluwa fi ina re la imi ile mi koja lowo lowo oluwa gbe ina re koja ninu ile mi ina ti n ju agbara okukunu ina ti n ju otarun ina ti okuku le duro de oluwa gbe koja ninu ile mi lowo lowo gbogbo awon agbara ta wa ninu Christi Jesu olugbala ti a ko ri ni ibikibi to wu ti won farapamo si gbogbo awon agbara ba iri adura je
gbogbo awon agbara fi lala eni sofo gbogbo awon agbara fi lala eni jona gbogbo awon agbara ta wa ninu Kristi olugbala ti a ko ri gbogbo awon agbara iselodi gbogbo awon agbara lati sale orun apadi oluwa je ki ina re ma mu won lowo lowo oluwa gbe ina koja ninu ile mi gbogbo to gba ibode ba mi ninu ile o ya ina olorun ma jo won lowo lowo o ya dura ni oruko Jesu Kristi ti Nazareti baba ayiraye lowo lowo oluwa gbe ina re koja ninu ile mi ni oruko Jesu olugbala lowo lowo oluwa gbe ina re koja ninu ile mi gbogbo awon agbara ta wa ninu Kristi Jesu olugbala ti a ko ri gbogbo agbara kurekure gbogbo agbara isale orun apadi ni oruko Jesu olugbala lowo lowo ina ma jo won gbogbo eyin ibode ti wa ninu Kristi olugbala ti a ko ri gbogbo eyin agbara okun gbogbo ninu ile mi lowo lowo gbogbo eyin asoju ijogba orun apadi gbogbo eyin agbara afilala eni sofo gbogbo eyin agbara afilala eni jona ninu ile mi lowo lowo ina oluwa o ya ma mu won ina olorun o ya ma jo won ni oruko Jesu mo ní gbogbo ẹ̀yìn agbára òkú gbogbo ẹ̀yìn agbára gbogbo ẹ̀yìn agbára àjẹ́ gbogbo ẹ̀yìn aṣojú ọ̀run àpáàdì ní orúkọ Jésù olùbàdàn iná ọlọ́run yá máa mú wọn ní orúkọ Jésù olùbàdàn gbogbo ẹ̀yìn ẹ̀mí òkú ó yá iná ọlọ́run yá máa mú wọn ní orúkọ Jésù olùbàdàn iná olúwa yá máa mú wọn Jésù Kristi olúwa wa a ń lọ ní ìgbà kejì lọ́wọ́lọ́wọ́ olúwa gbé iná kọjá nínú ilé mi lọ́wọ́lọ́wọ́ olúwa gbé iná kọjá nínú ilé mi gbogbo àwọn agbára tí wọ́n máa ń ké ẹyẹ ni ológbò ni ajá ni eku ni ejò ni gbogbo àwọn agbára àjèjì gbogbo àwọn agbára òkú ní àyíká àti àyídà ilé mi nínú ilé mi gbogbo àwọn aṣojú ọ̀run àpáàdì nínú ilé mi ní àyíká àti àyídà ilé mi ọlọ́run Ísírẹ́lì jẹ́ kí iná máa mú wọn lọ́wọ́lọ́wọ́ olúwa jẹ́ kí iná máa mú wọn lọ́wọ́lọ́wọ́ olúwa gbé iná kọjá nínú ilé mi gbé iná kọjá ní àyíká àti àyídà ilé mi bíbélì sọ wípé ó ní ọlọ́run wa iná ajónirun ni ìwọ iná ajónirun lọ́wọ́lọ́wọ́ yá la inú ilé mi kọjá ó yá la àyíká àti àyídà ilé mi kọjá gbogbo àwọn agbára ta wá nínú Kristi ti a kò rí gbogbo àwọn agbára ba ire jẹ́ gbogbo àwọn agbára fi àdúrà ẹni ṣòfò ó yá iná máa mú wọn lọ́wọ́lọ́wọ́ jẹ́ kí iná máa mú wọn lọ́wọ́lọ́wọ́ olúwa máa jó wọn di ẹrú ó yá àdúrà ní orúkọ Jésù Kristi ti Nazareti gbogbo agbára òkùnkùn ní àyíká àti àyídà mi gbogbo agbára òkùnkùn nínú ilé mi ní àyíká ilé mi ní orúkọ Jésù iná ọlọ́run máa mú wọn ní orúkọ Jésù gbogbo ẹ̀yìn ẹ̀mí ìṣelòdì gbogbo ẹ̀yìn ẹ̀mí òkùnkùn gbogbo gbogbo ẹ̀yìn ẹ̀mí afilálẹ̀ ẹni jọ́nà gbogbo ẹ̀yìn ẹ̀mí tẹ́wọ́ nínú Kristi Jésù gbàgbà sákòrò iná olúwa yá máa mú wọn gbogbo àwọn agbára aṣojú ìjọba ọ̀run àpáàdì gbogbo agbára láti ìsàlẹ̀ ọ̀run àpáàdì gbogbo ẹ̀yìn agbára ta wá nínú Kristi Jésù olùbàdàn ti a kò rí gbogbo ẹ̀yìn ẹ̀mí àsàsí gbogbo ẹ̀yìn ẹ̀mí àṣìṣe ní orúkọ Jésù olùbàdàn iná olúwa yá máa mú wọn lọ́wọ́lọ́wọ́ iná olúwa máa mú wọn iná olúwa yá máa mú wọn Jésù Kristi olúwa wa a lọ ní ìgbà kẹta ẹ̀sìn ẹyẹlé kí lẹ yẹlé wá nu lé yín ẹnìkan ló rán wọn ṣẹ wọn ní tọ̀tún tòsí ni ẹyẹlé fi ń kórè bọ̀ wá sílé ire onírè náà ní kan lọ kó wá láìsí ẹyẹlé kí lẹ yẹlé wá nu lé yín èèyàn mí ológbò ni ó dìde máa ké bí bébì nínú compound yín láìsí ológbò èèyàn mí ọmọ nílé world record á dẹ̀ gba inú ilé wọn kan ṣẹ́yìn ò mọ̀ pé tọmọ nílé bá dúró sẹ́gbẹ̀ẹ́ gànà tó ń wò yìí ó ń rí ìdèrò ọkàn yín ni tẹ bá ń ro èrò rere ní táìmù yẹn kí ló dé tí ò kì í fi ń bọ́ sí aṣojú òkùnkùn yẹn ni ẹ̀sìn ajá ajá dédé wọnú ilé yẹn máa walẹ̀ lórúkọ jésù ò ní sìnkú ọmọ
loruko Jesu e ni si ku aya o dadi ni oruko Oluwa iwo obirin yi o ni dopo osan gan lai si aja be ti e si aja nu leyin kini aja se ma wo lenu leyin o si ejo wa ma lalari ejo omo nile akunu leyin kan eje ka pariwo alagbara ninu awon gbe ina koja ninu ile mi lowo lowo ati nu le mi ati ayika ati ayida re emi awon woli gbe ina koja nibe lowo lowo gbogbo awon agbara ta wa ninu Christi Jesu olubala ti akori eyin asoju okuku ninu ile mi ni ayika ile mi gbogbo to gba ibode ninu ile mi Oluwa je ki ina ma mu won lowo lowo nigba mi abo te nlo le gba ibode o le ja bo te feran ju lati ma fi jeun won ti soju si abo ilo like to ko ma fi jeun o le se to ba fe je anything abo ilo nlo won de wonu e afi ti o ba fi jeun afi ti o ba fi cup yi momi aso yi o like ego ko ma wo o le jo ni won ma lo bale afi ti o ba wo sugbon ai kiye sara each time te ba ti wo aso ye nkan te ma ri nkan to ma nsele si ki nse nkan to da ra ra sugbon e kiye sara baba ayeraye gbe ina koja ninu ile mi ni aro yi gbe ina koja ninu ile mi ni aro yi gbe ina koja ni ayika ati ayida ile mi ni aro yi gbogbo eyan soju oku nibo le farapamo si nibo ni won wa inu oluwa wa won kan inu oluwa wa won ri inu oluwa ma jo won o sha dura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Kristi gbogbo ayika ati ayida ile mi ina oluwa ya koja nibe ni oruko Jesu olubala gbogbo awon agbara ta wa ninu Kristi Jesu olubala ti akori ni oruko Jesu olubala ina oluwa ma mu won ni oruko gbogbo eyan agbara okuku gbogbo gbogbo eyan agbara kurekure eyan soju isale orun abadi ni ayika ati ayida ile mi ninu ile mi oruko Jesu ina ma mu won ina oluwa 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 ma mu won Inu Oluwa ma mu won ni orukọ Jesu. Oluwa wa ibi gan ti a nlo ni aro yi ni ade yi mo gba ni adura fun gbogbo eyin te share program yi te invite awon eniyan wole fun gbogbo eyin te comment eyin te like eyin te love eyin te care eyin gbogbo eniyan te react ohun ti mo so sinu aye yin re ohun to gba ibode ba yin te fi tinu ogun bo sinu ogun nitori bi pe share program yi nitori pe invite awon eniyan wole nitori bi pe comment nitori bi pe react ohun to gba ibode nitori ti te fi gbe igbesi aye omiji ati ekun ina olorun o ya ko ma bolu ni aro yi ina olorun mo ni ko ma bolu ni aro yi ibi te nlo gan ni ade yi bi ti an lo wa ninu iwe Psalm 40 verse 13 ki o wu o Oluwa lati gba mi Oluwa yara lati ran mi lowo ki o wu o Oluwa lati gba mi Oluwa yara lati ran mi lowo ṣùgbọ́n ibo gan ni ẹ̀mí ọlọ́run ní ká mú ń bẹ̀ yẹn kí ó wù ọ́ Oluwa láti gbà mí
ta ba so wi pe a fe gba nkan abi a fe gba eniyan o tumo si wi pe eni yi wa lowo eni to lagbara ju lo ta ba nsoro nipa ki a gba nkan a nsoro nipa wi pe nkan to wa ni ta fe gba yi o wa ni owo eniyan o wa ni owo enikan tabi ko wa ninu igbepu ta ba so pe ki a gba eniyan yala ki won ti fi eni yi sinu igbepu tabi ki eni yi ko wa ni owo alagbara to nlo bi eru ki o wo oluwa lati gba mi eniyan le ma pariwo egba mi ki alagbara to wa ni tosi ko wo wi pe ko kan o kini reason to fi ye ko ngba o ko kan mi na o se mi ni mo fi esi bi to wa ni sugbon to ba wo eni yen lati gba eni to wa ninu igbepu eni to fe gba eni to wa ninu igbepu o gbudo ri daju bi pe ohun lagbara ju eni to ko eni yi logun ohun lagbara ju eni to mu ni igbepu nitori ti a ba kepe eni ti o lagbara tu eni to ko wa ni igbepu a mu eni to fe gbiyanju lati tu wa sile yo mu eni na sinu igbepu oni samu yi ni ki o wu o oluwa lati gba mi ki o wu o oluwa lati gba mi oluwa yara lati ran mi lowo eni to ba le pariwo iru oro yi o tumo si bi pe ara ti ni eni yen o tumo si bi pe eni yen ti wa ninu ogun ti wa ninu wahala kan tabi mi eni yen ti bo ti owo alailanu eniyan kan alagbara ibi kan alagbara soju okuku kan o ti mu aye eni yen o ti mu ni igbepu ti n ba je ko lo o le lo oni samu yi ti wa ri wipe owo eni to n bo wa si inu idojuko to n wa yi eni kan soso ni o le gba ohun ohun ni olorun ohun leni to n le kepe to le gba ohun ohun ni oluwa nitori to ba kepe eniyan egbe eniyan le gbiyanju ni tooto lati wa gba ninu ogun ti o wa sugbon eni yi ti o ba je alagbara ti agbara ti e ti o ba ti ju ti eni to ko eni eniyan ni igbeku ti agbara ti e ti o ba ti ju ti eni to mu aye eniyan ni eru a mu eni to fe wa gba eniyan sile a so di eru ara eni if care is not taken iya ti e yoo ju ti eni to ti wa ni akata e tele eyan wa ni odo mi o fe wa gba oni ko wo oluwa lati gba mi oluwa yara lati ran mi lowo ni aro yi atemi ateyin ohun ti a fe kegbere oluwa je ko wo lati gba mi lowo ogun marijina lowo ogun ile wa lowo ogun be lo nse won lowo ogun afilaala eni jona lowo ogun afilaala eni sofo je ko wu o lati gba mi to ba wu eniyan bi o ba wu olorun ko so to le sele iko ninu awon orin mi so wipe o wu mi o kemi na sori re o je ko wu o olorun mi kemi na sori re o to ba wu eniyan bi o ba wu olorun ko so ko ti a le se sugbon ta ba wa pariwo niru ipo ti a wa yi wipe oluwa je ko wu o lati ran mi lowo ti a wa fi aye wa fun se ohun wa le de waju re olorun ki n gbo ti elese to ba fi aye re fun jesu oluwa
ki lo se fe ke to de fe ki owure ko de waju re bibeli so wipe a o le wa ninu ese ka ni ko ri ofe ma ko si o ni ki a ma ri o le wa ninu ese agbere ban saga iro pipa eke sise o le jija ija ibinu aso arankan imuti irede oru o le wa ninu awon ise yi ko ni ki ori ofe ma po si oro olorun bi pe ki a ma ri asa igboran si obi jagidi jagan agidi tinu mi ni won se o le wa ninu ise yi ko so bi pe ki ori ofe ma po si bibeli so bi pe ki a ma ri igberaga bibeli wi pe o ni bi olorun ti le ga olojuba onirele oni sugbo awon agberaga ni o mo lokere rere o le wa ninu ese yi ko ni ki ori ofe ma po si ani bibeli wi pe ki a ma ri to ba ma je ori ofe igbala yi ti olorun yo ba gbon re ni aro yi to je omo re ni to to ti olorun yo ba yara si o lati gba olowo ogun to ku aye re ni ikogun o gbudo koko fi aye re fun jesu oluwa o gbudo koko yonda gbogbo nkan to ni gbogbo igbesi aye re ko koko yonda fun o nikan ni eni to le ba o se agbara okuku kokan o le ba o se baba yemi wo kokan o le ba o se o ke pe oruko jesu o tun ke pe oruko orisa ori to n fi balẹ fun olorun o lo tun lo fi balẹ ni waju orisa o le wa ninu iru iwa bayi ko ni ki ori ofe ma po si ani bibeli wi pe ki a ma ri ko le sele lo nje be atemi ateyin iru igbesi aye wo la n gbe se iru igbesi aye ti olorun fe ki a gbe la n gbe abi ati en lo igbesi aye wa bi pe ko kan mi abi se la n lo igbesi aye wa bi pe nkan to ba fe sele ko sele iru igbesi aye wo le mi ateyin gbe gege bi kristiani se se la n gbe igbesi aye wa pe nkan to ba wu elenu le fenu e so iwe fa lenu se igbesi aye wa mu awon eniyan wa si waju olorun ni abi igbesi aye wa tubo n li awon eniyan wonu egbe lo iru igbesi aye wo le bi ateyin gbe gege bi omo olorun iru igbesi aye wo le mi ateyin gbe gege bi omo kristi nje olorun le wu wa ko so pe ni toto omo mi leleyi gege bi o ti bere lowo satani wi pe nje oguru omo mi ninu aye iyen job se olorun le fi owo emi ateyin soya wi pe omo ohun ni yi ni toto nje o ti fi aye re fun jesu oluwa abo si wa ni agbede meje ese kan ile ese kan ita boya ki ite aboya ki magba wa gbo mi to ba fi aye re fun jesu oluwa aka ini ya awon daradara lo gbadun ninu re wa gbo bibeli so wipe olorun ki gbo ti elese nigba temi ateyin wa fe ke ni aro yi bayi wi pe olorun je ko wu o lati ran mi lowo bo ni o se wa fe gbo ti e nigba to je wipe ile ale lo sumoju okoloko lo n ba sere kiri iyawo niyawo lo n wu o o so birin di orisirisi ounje iwa so wipe iyawo ile ti e iyan ni o fe lo jamala nita iwo re o ki n gboro senu obi e agidi ni awon obi e o le ba e soro ko gbo iwo ti e se te debi pe to ma be soro atu ja call mo won leti ko si iru oro ti awon obi e le ba so ko gbo nitori pe iwo lo fun won lo nje iwo ti wa gbagbe wipe iya ye ti fi gba kan fun olomuri bo wa laso bi ti iya ye o le ni akisa to fi pon iwo ti wa grow wings debi wipe iya ati baba to bi o won bi kunle ese mejeji mo igberaga aya e igberaga okan e nko awa la wa nibe iru igbesi aye bayi sohun le n gbe a o le wa ninu ese ka ni ki ori ofe ma po si bibeli so wipe ki a ma ri kini nkan to fa wahala sinu aye opolopo eniyan loni ha iwa ese to wa ninu aye emi ateyin lo si aye sile fogun
iro pipe eke sise ibinu ibinu iro se olorun ko se won se oro jade won pe ni kolokolo kekeke awon kolokolo kekeke to n ba ajare mi ateyin je ibinu wa nibe aile dariji ni eni to se to gbe sinu to lo ni dariji bawo ni wo se wa fe kepe olorun ni aro ibayi ti o gbo nigba ti bibeli so bipe dari ese wa jiwa bi ati dari ese ji awon ti o se wa iwo wa ko lati dari ese ji awon to se wa bo lo se fe ke bayi ki olorun o gbo ija aro kan on ti oko e ti se si e lakai mo yo odun seyin o si ran titi di asiko yi te bi wi pe te ba ni little misunderstanding o ma da pada pe be no ni 2004 to wuri wa bayi si mi aran kan omu ti gbagbe ise omu titi ti o nyi nile bibeli so wi pe omu ti para ki lo se fe de ijoba run ki lo se fe ri anugba ni aro iba nigba to je wi pe amuti omuti gbagbe ise ni e ki lo se fe de bi simi bawo lo se fe ke ni aro iki olorun o gbo nigba to ko lati fi aye re fun jesu oluwa je ko wo lati ran mi lowo nigba ti o wu iwo lati fi iwa ise owo re sile ki ni olorun se fe gbo ti e ni aro yi olorun ki n gbo ti elese o e ma gbagbe o ti eni pe ko ma criticize awa ni omo olorun awa yi ni omo olorun awa ta ki nu ye ringi ta ki ku powder yi a ki make up awa ni omo olorun to ba ti wa ri eni to lo ye ringi to make up ni to to le mai ti fi aye re fun Jesu ṣugbọn ti eni wi pe ko lo waasu oro olorun fun eni o ni se be oju ti wa ma fi wo ni pe awon mo run apadi ki lo se fe ke ni aro iki olorun gbo o di eyan melo to tori ti e fi aye won fun Jesu o di eyan melo to wu o to so pe ah Christiani ni obirin ni toto Kristeni lokunrin ni toto afi awon iwa kiwa to kun owo re bam Oluwa je ko wu o lati ran mi lowo ṣugbọn ijo wu iwo lati fi iwa ise owo re sile eniyan melo lo nwa su ipada bo Jesu Jesu ni kon ni ona otito ati iye ko si enikeni to le di odo baba bi o se nipasẹ Jesu to ba wo ibi iye o gbudo fi aye re fun Jesu Oluwa o gbudo fi iwa ise iwa kiwa owo re o gbudo fi sile ki lo ti Jesu Oluwa fe gba ni owo re ki lo to fe tori Jesu to fe fi sile gbogbo e lo ndun mo oko loko to nba se agbere to nba se panṣaga yi o ndun mo premarital sex yi o n dun mo iro pipa eke sise o n dun mo osun eke to fi n ko oro jo fun ara re o n dun mo ija mi o ni gbo mi o ni gba won ma mo wipe I don't take nonsense ni to to you don't take nonsense sori nonsense to so wipe you don't want to take it ko ma ba di ipo ni o si odorun apadi awon nonsense kan wa to gbudo gba tori ijoba won gbogbo ọrọ lo se gbọ ki se gbogbo ọrọ lo se fesi si iru igbesi aye wo lo n gbe ninu ile to n gbe nibi ise to wa boya last year abi 2 years ago obirin kan resign nibi to ti n sise ah nigba ti mo ri bana ti awon osise se Jesu Oluwa won de post kaakiri nigba to be si n so awon iwa buburu ti obirin yi wu laarin won gege bi oga mo wo wipe ti wo obirin yi ba sun bi ole nibo lo fe yoju si ti awon eniyan aye ba le so nkan buruku to bayi nipa re kini awon eniyan to yi o kan so nipa re
iruwa wo lo wa ni owo re. Have you given your life to Christ truly? Se ni toto lo ti fi aye re fun Jesu Oluwa. Ije Jesu Oluwa le fi owo soya bi pe ni toto omo mi leleyi. Ije o ma gbe igbesi aye aladupayida. Nitori pe o fe ma gba salary, nitori pe o si fe ma sise. Omo 60 years to so wi pe omo 50 years se ni o. Iro pipa. Iro pipa. Wa gbe omo lagbaja wa gbe fun omo wa gbe sabeta medu. Se Jesu Oluwa le fi owo soya nitori ti e wi pe omo mi ni o ni toto. Nje to ba pariwo. Se Jesu Oluwa da omo. Chodun wemo bi omo re ni toto. Atemi ateyin agbodo se atunse ona wa ni aro yin. Ki lo n to n fa wa seyin ninu ife Kristi. Ki ni nkan ti adimowo ti oni je kari anu gba. Ki ni awon nkan ti an se ti oni je ki Jesu Oluwa fi oju anu wo wa. Ki ni awon iwa to wa ni owo wa ti Jesu Oluwa ti o fi ni ran wa lowo ti o fi ni gba wa lowo awon to ko aye wa ni igbeto ije ki a se atunse ona wa ni aro yi pelu olorun nigba ti awa ba mo bi baba nigba na lohun yo to mo wa bi omo to ba se to lati fi aye re fun Jesu Oluwa ni aro yi sa rora gbe owo otun re li aya re bi owo otun re gbe li aya re ko de ma wi tele mi Jesu Oluwa mo dupe lowo re. Thank you. Nitori pe o fun mi ni ore ofe elekeji. Lati mo ati lati wa ori. Jesu Oluwa. Shanu fun mi. Fun mi ni ore ofe. Lati ba orin di opin. Mo jẹwo re bi Oluwa ati Olugbala mi. I confess you as my Lord and Savior. Mo jẹwo re bi omo Olorun kan soso. As the only Son of God. Ti a fi fun mi lati rabi pada lati inu iku bo sinu iye. That was given to me to redeem me from death into the eternal life. Jesu Oluwa. Jesus Christ. Pakoso aye mi. Take the whole of my heart. Mo fe ba orin di opin. I want to walk with you to eternity. Fun mi ni ore ofe lati ba orin di opin. Jesu Oluwa wa. Mo ki ka bo ni oruko Oluwa si agbo Olorun. Bi Oluwa ti nbe agbara lati le duro di ope Olorun yo fi fun yin. Ejo e duro di gbati a ma so ori ofe a o ni pe lori program yi. A o ni pe lori program yi ni aro yi. It is well with us all in the mighty name of Jesus. Now, nigba to ti fi aye re fun Jesu. Ti o ti jewo re bi omo Olorun nikan soso. O di ori ofe lati kepe nitori pe yo gbo. Iwe oni Psalm 40 verse 13. Oni ki o wu Oluwa lati gba mi. Oluwa yara lati ran mi lowo. Ah. E je ka pariwo oruko Jesu. Oluwa je ko wu o lati gba bi lowo ogun to ko mi ni ikogun. Lowo agbara to ku aye mi ni igbepo. Oluwa je ko wu o lati gba mi lowo won ni aro yi. O sha dura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu. Oluwa je ko wu o. Atemi atawon mo mi atoko mi ati gbogbo oto prayer members. Oluwa je ko wu o lati gba wa. Lowo agbara to ku aye wa ni ikogun. Oluwa je ko wu o lati ran wa lowo ni oruko Jesu Olugbala. Oluwa je ko wu o lati gba wa Jesu Kristi Oluwa wa. Olorin ko so wi pe je ko wu wa o lati sanu fun mi. Je ko wu o lati sanu mi je ko wu o lati sanu mi ni aro yi. Eyi ti mo fi aye mi jagun o to ge. Eyi ti mo fi aye mi jagun yi o to ge.
Olorun je ko wu o lati sanu mi ni aro yi. Arugbo ojo je ko wu o lati sanu fun mi ni aro yi. O ya dura ni oruko Jesu Olugbara. Atemi atawon mo mi atoko mi ati gbogbo awa out of prayer members. Oluwa je ko wu o lati sanu fun wa. Alagbara ninu awon omo je ko wu o lati sanu fun wa. Oba awon ba je ko wu o lati sanu fun wa. Olorun Israeli je ko wu o lati sanu fun wa. Olorun mi je omo be oni. Atemi atawon mo mi atoko mi ati gbogbo awon out of prayer members. Family matters members ni. The glorious singers ni. Iya mi awon egbon mi atawon bro mi. Je ko wu Olorun Israeli lati sanu fun wa. Arugbo ojo je ko wu o lati sanu fun wa. Emi awon woli je ko wu o lati sanu fun wa. Apata Israeli je ko wu o lati sanu fun wa. Olorun ipe gbogbo obirin je ko wu o lati sanu fun wa. Olorun gbogbo ipe okunrin ti won fun mi na ko oruko Jesu. Je ko wu o lati sanu fun wa. Olorun Israeli je ko wu o lati sanu fun wa. Jesu Kristi. Oluwa wa. Amen. Olorun je ko wu o lati gba mi lowo ogun ile wa. Oluwa je ko wu olowo ogun to nja mi ti pa mi o ka Oluwa je ko wu lati gba mi lowo re lowo ogun to mu aye mi mole ti pa mi o ka Oluwa je ko wu lati gba mi lowo re a ni pe lori program se o pa si ni program ni role Jesu onise iyanu awon to wa ninu program role an o mo wi pe mi o ba won ni time o mi o ba won ni akoko 1 hour with Jesus ni Jesu onise iyanu iyen ni ago 5 irole ati bere yen latanu lori program taro ibakan na o nipe je ko wu olorun Israeli lati gba bi lowo ogun to nja mi ti pa mi o ka opolopo ogun oju orogun oju ala ni ti won o ti gbadura titi lati bo lowo oje oju orun oje oju ala beyan mi nsun lo ko ohun to gbe lo o ti subu lọwọ agbara to nbirin re subu ko wu olorun Israeli lati gba olowo re ni aro yi ami ti o da ni ami buruku ba ni keyan ma sun lo ye ko dabi ko subu ko taji si bi eyan mi dabi ko ja si koto ah ko da keyan ma ri ko ma lala ri agbara ko ma bare ninu agbami ninu aginju ko ma ri bi peran ko buburu nle ohun gbogbo awon alaye oda keyan ma je oju ohun ko ma ni ibalopo oju ohun ko ma ni ibalopo oju ala gbogbo awon alaye odara baba ayeraye mo be o oluwa gba mi lowo ogun ti pa mi o ka je ko wu o laaro yi lati gba mi lowo won o ya dura ni oruko Jesu ni oruko Jesu arugbo ojo mo be o atemi atawon bo mi atoko mi ati gbogbo awon out of prayer members gbogbo awon family matters members gbogbo awon the glorious singers iya mi awon egbon mi atawon aburo mi arugbo ojo je ko wu o laaro yi lati gba wa lowo ogun to nja wa ti pa wa o ka lowo ogun to nja wa tagbara wa o ka oluwa olorun Israeli je ko wu lati gba wa lowo ni oruko Jesu gba oluwa je ko wu lati gba wa oluwa je ko wu lati ran wa lowo Jesu Kristi oluwa wa Oluwa je ko wu o lati gba mi lowo ogun to ngbo mi je loju mi ogun ti pe eyan o ka ni o omo to ye ko ma se fun yan je ti o bi si to si fun ni owo to si fowo sapo ogun ti pa eyan o ka ni ogun ti pe eyan o ka ni pe kokoriko ni ji ni aro kutukutu ko lo si ibi ise ko da sese efo didi osu ko ma ri nkankan fi owo yen se ogun ti pa eyan o ka ni o ogun ti pa eyan o ka ni wipe ki egbe ti ma wo ile oko nigba ti nse wipe o burewa to fight o ni wa ti o de papa ribi tutu gberu eka ogun ti pa eyan o ka ni o ogun ti pa eniyan o ka nigba bi ohun lo ba oko lowo okun lowo obirin mi to je ko firu dudu sori sopo ki ipa le ka awon omo ati iyawo to fi sile ogun ti pa eniyan o ka nigba mi amunisise bi irin o le ma je ko nile lori ogun ti pa eniyan o ka nigba mi amuniwole oko won le se gbogbo test won ni ko si nkan to se wumbu ko si nkan to se oko e ki lo wa sele tomo o wa ogun ti pa eniyan o ka ni ogun ti pa eniyan o ka amuke eniyan ma fi aye
ko ma fi gba aye alaye ko ma fi aye ko ma fi gba aye bi ko ma fi aye ko ma fi gba aye ara ko de ni ranti wi po ti eye ko nfa aye o se kokon ogun ti ba eniyan o ka a ma so laala eniyan di asan ogun ti ba eniyan o ka a ma so ko to ye ko je oluna lowo fun iyawo a so di ota iyawo yen ki awon omo yen le di idakuda nigba ti owo o ba ti ka lati toju awon omo awon ma da sewo si gboro awon ma dole si gboro ogun ti pa eniyan o ka ni ogun ti pa eniyan o ka o lo ma mu ki abiyamo ko ma sise bi akuri a mu ki abiyamo ma sise bi akuri bi eni ti o logbon lori mu ki abiyamo ma sise abiyamo mi ma ku aso eta a ko nkan ni eta wi pe ko mo n le lo si ile iwe giga on fe ko mo n di la on fe ko mo n di awo hey awa di gba to ye ki omo yen se aseyori won le so wi ku accident o won le so pa awon cortist pa lai ba won si egbe ogun ti pa eniyan ka ni ogun to n gbo pinrin ajo aye eniyan de ni ogun ti pa eniyan ka o le so abiyamo di aganjo ale oluwa je ko wu o ni aro yi lati gba mi lowo ogun ti pa mi o ka iwo lo le gba ogun yi ja fun mi arugo ojo olorun israeli o je ko wu o lati gba mi lowo ogun ti pa mi o ka o ya adura ni oruko jesu christi ti nazaret arugo ojo mo be o ni olorun israeli ati mi atawon mo mi atoko mi ati gbogbo of prayer members family matters members gbogbo the glorious singers members iya mi awon igbo mi atawon aburo mi oluwa je ko wo lati gba wa lowo ogun ti pa wa oka ni oruko jesu oluwa oluwa je ko wo lati gba wa lowo ogun ti pa wa oka ni oruko jesu oluwa oluwa je ko wo lati gba wa lowo ogun ti pa wa oka jesu christi oluwa wa o ku iseju die mommy daddy ejo egbadura mommy daddy ejo ekepi olorun israeli oluwa je ko wo lowo ogun ti pa mi oka ogun ti pa eniyan oka ni ise to mo se won ni gbe fun e won wa lo gbe fun eni ti o mo nipa irarara eni ti o mo nipa irarara yen o ti n jere 5 million naira yo wa pe wo to mo npa yo afun 100,000 naira that is great awa lo gba ise awa gbe fun eni to mo npa awa fun ni 100,000 naira on fun e ti n jere bi 5 million naira ogun ti pa eniyan ka lo mu keniyan ma gbe aye alaye ogun ti pa eniyan ka o le je ke yo wa ni ipo giga nibi ise ko ma ni ile lori ko si ma rent ile ogun ti pa eniyan ka a ma mu aye eniyan wa sile patapata a reduce life any oh my goodness ara eniyan niye sibi to ye ki ibi ti didi e wa ara eniyan niye sibe oh my goodness ogun ti pa eniyan ka a ma mu aye eniyan kuro laarin awon eniyan gidi a lo mu aye eniyan joko saarin awon eniyan lasan gbogbo awon to ma yi kaakiri awon to je wipe won le ran lowo isoro aye o le tele ki won ba ran lowo ko le nilo 5000 naira ki won fi ran lowo ko le dilo 2000 naira ton fi ran lowo afi ko ma gbe bukata aye ti won wa o n bayi la nilo nkan bayi la nilo o n fure o le ri isoro enikeni yanju ogun ti pa eniyan o ka daddy o le wa iyawo fun eyan to je pe obinrin yi o laje ṣugbọn dede ma wa bi aje adede ma wa beni ti won ba le lori ko de ni kankan ṣugbọn nitori wipe won fe fi ogun ba okunrin yi ja a lo pade obinrin ti o ni je ki iran ogun ese ṣe mo wipe normally ti eniyan ba gba adura ko ye ko ja ṣe to ba ti gba adura to n fura mo pe ni toto mo gba adura adura mi ma gba ọjọ nkan niyawo ẹ ma bẹrẹ were nule tadede si were boli
ogun ti pa yin o ka ni daddy mommy mi ogun ti pa o ka lo je ko ti nu adura de to ko e dede gbe na kari ti o fe ri e soju ogun ti pa yin o ka ni arugo ojo je ko wo ni aro yi lati gba mi lowo ogun ti pa mi o ka to ku aye mi leru to mu aye mi ni igbeku oluwa je ko wo lati gba mi lowo ogun ye ogun na ni aro yi o ya dura ni oruko Jesu Christi ti Nazareth lati gba emi atawon mo mi atoko mi lowo ogun ti pa wa o ka ni oruko Jesu Olugbara atemi atawon mo mi atoko mi ati gbogbo awon family matters members the glorious singers members altar prayer members iya mi awon egbon mi atawon aburo mi oluwa je ko wu won lati gba wa lowo ogun ti pa wa o ka ni oruko Jesu je ko wu won lati gba wa lowo ogun ti pa wa o ka Jesu Christi oluwa wa oluwa je ko wu won lati gba mi lowo ogun ti ya ti baba mi da sile arugbo ojo o je ko wu won lati gba mi lowo ogun ti iya ati baba mi ti won da sile je ko wu won lati gba mi lowo ogun ti iran baba mi iran iya mi iran oko ti mo ya si iran aya ti e ya si je ko wu won lati gba wa lowo ogun ti awon iran wa da sile o ya dura ni oruko Jesu Christi ti Nazareth olorun mi je ko wu won ni aro yi lati gba emi atawon mo mi atoko mi ati gba wa wa so pe mi family matters members oruko Jesu je ko wu won lati gba wa lowo ogun ti awon iran wa da sile ni oruko Jesu je ko wu won ni aro yi lati gba wa ni oruko oluwa olorun Israeli je ko wu won lati gba wa lowo ogun tawon iran wa da sile ni oruko Jesu je ko wu won lati gba wa lowo ogun ti iran wa da sile ni oruko Jesu Christi oluwa wa Jesu oluwa wa je ko wu olorun mi ni aro yi lati gba mi lowo ogun ti mo dele oko ba je ko wu o ni aro yi olorun mi lati gba mi lowo ogun ti mo fe pelu aya mi je ko wu o lati gba mi lowo ogun ti mo dele oko ba je ko wu o lati gba mi lowo ogun ti mo fe pelu aya mi o ya dura ni oruko Jesu Christi ti Nazareth olorun mi mo be o ni atemi lati gba mi lowo ogun ti mo dele oko ba olorun mi jo mo be o ni je ko wu olorun lati gba mi lowo ogun ti mo dele oko ba je ko wu olorun mi lati gba awon omo mi lowo ogun ti won denu aye ba je ko wu olorun mi lati gba wa lowo ogun ta denu aye ba je ko wu lati gba mi lowo ogun ti mo dele oko ba Jesu Olugbara je ko wu o lati gba wa lowo ogun ta dele oko ba Jesu Christi Oluwa wa Olorun mi je ko wu o lati gbe aye mi dide ni aro yi Oluwa je ko wu o lati yonda original aye mi fun mi Oluwa je ko wu o lati yonda ayo temi fun mi je ko wu o lati yonda omo temi fun mi je ko wu o lati yonda oko temi fun mi je ko wu o lati yonda eni ajo si ibi giga fun mi je ko wu o lati yonda ile temi fun mi je ko wu o lati yonda oko temi fun mi oluwa je ko wu o lati sanu fun mi o ya dura ni oruko Jesu Christi ti Nazareth olorun mi je ko wu o lati sanu fun mi o oluwa olorun Israeli atemi atawon omo mi atoko mi ati gbogbo awon altar prayer members family matters members gbogbo egbe the glorious singers iya mi awon egbon mi atawon aburo mi oluwa je ko wu o lati sanu fun wa arugbo ojo je ko wu o lati gbe aye wa dide oluwa je ko wu o lati so ipe yi di nla olorun Israeli je ko wu o lati gbe aye wa dide je ko wu o lati yonda original aye wa fun wa je ko wu o lati yonda omo fun awon to wo mi je ko wu o lati yonda oko ti won fun won je ko wu o lati yonda alaafia la fun won je ko wu o lati yonda ile rere fun mi olorun je ko wu o lati yonda oko rere fun mi jesu oluwa je ko wu o lati yonda aye wa fun wa ni oruko jesu jesu christi
Oluwa wa. Oluwa je ko wo lati yonde ojo ayeye temi fun mi. Olorun kan so wi pe mo bo lomo yo, mo bo lomo pe o eh. Eledumare to somo a fun mi ni ni tebi abi. Okay, Eledumare to somo ma bi temi o. Oluwa je ko wo ni aro yi lati yonde omo temi fun mi. Je ko wo ni aro yi lati yonde ojo ayo temi fun mi. Latojo teyan mi ti denu aye leyin wi ko se birthday. Ko sojo ayo kan to niri. Lati ojo ti eyan mi ti denu aye yi. Leyin ko se birthday ton kini happy birthday. Ko si nkan ayo teyan nse to se ri laye. Alagbara ninu awon leyin adura yo ko eyan ko ma wonu commanding mo ni lo je ko wo arugbo ojo lati yonda ojo ayo temi fun mi mommy mi mo ru ojo ayo te fe daddy mi mo ru ojo ayo te fe boya se le fe congratulate yin lori contract nla e fe congratulate yin pe ah e ku oriri omo e ku owo lomi won te ti be si ma ki gan gba te ba ti wonu yin pe e ku ikunra oro ara ojo ayo ni olorun israeli je ko wo lati yonda ojo ayo temi fun mi je ko wo lati yonda omo temi fun mi je ko wo lati yonda igbega mi fun mi je ko wo lati yonda alafia mi fun mi je ko wo lati yonda igbega igbedide nla fun mi o ya adura ni oruko jesu ni oruko jesu ni oruko jesu olugbala ha olorun israeli je ko wo olorun mi lati yonda ojo ayo nla fun mi lori mi lori awon omo mi lori oko mi olorun israeli je ko wo lati yonda ojo ayo nla fun mi atemi atawon omo mi atoko mi oruko jesu olugbala je ko wo lati yonda ojo ayo nla fun wa olorun mi emi na fe mo fe sere mo fe ko kimi ko dire lori awon omo mi emi na fe sile mo fe se matric awon omo mi mo fe se graduation awon omo mi mo fe mo jo igbeyawo awon omo mi Olorun mi sanu fun mi je ko wo lati yonda ojo ayo fun mi lori ara mi je ko wo lati yonda ojo ayo fun mi lori awon omo mi je ko wo lati yonda ojo ayo fun mi lori oko mi je ko wo lati yonda ojo ayo fun mi Olorun mi ni ajo si lo Olorun fun je ko si sile fa awon omo mi Olorun Israeli je ko wo lati yonda ojo ayo fun mi je ko wo lati yonda igbega nla fun mi je ko wo lati yonda igbega nla fa awon omo mi je ko wo lati yonda igbega nla fun oko mi je ko wo lati yonda je igbega nla fa awon omo mi je ko wo lati yonda ojo ayo nla fun iya mi lori awon omo mi lori awon omo ti olorun fi fun iya mi olorun israeli je ki iya mi lojo ayo lori gbogbo awon omo ti olorun fi fun iya mi loruko jesu olugbala je ki iya mi lojo ayo lori awon omo ti o fi fun awon egbon mi olorun mi je ka awon egbon mi ni ojo ayo lori aye awon egbon mi gan je ko lojo ayo olorun israeli lori gbogbo out of prayer members je ki lojo ayo lori gbogbo out of prayer members je ki lojo ayo lori gbogbo members family matters je ki lojo ayo lori gbogbo members family matters the glorious singers olo je ki lojo ayo lori awon omo to fi fun iya oko mi ati baba oko mi je ki baba oko mi ati oko mi je ko lojo ayo oluwa je ko wo lati yonda ojo ayo fun wa jesus christ oluwa wa oluwa je ko wo lati mu aye mi kuro laarin awon eniyan lasan lo fa aye mi tedun saarin awon omo alade olorun mi eyan kan to ku niyan ta ma wo inu commanding money lo arugbo ojo je ko wo lati mu aye mi kuro laarin awon eniyan lasan mu aye mi tedo taarin awon omo alade o ya adura ni oruko jesu christi ti nasareti alagbara ninu awon onu atemi atawon omo mi atoko mi ati gbogbo awon top prayer members family matters members the glorious singers members iya mi awon egbon mi atawon aburo mi iya oko mi baba oko mi je ko wo olorun israeli lati mu aye wa kuro laarin awon eniyan lasan je ko wo lati fi aye wa tedo saarin awon eniyan gidi ni oruko jesu olugbala je ko wo olorun israeli lati mu aye wa tedo saarin awon omo alade ni oruko jesu olugbala je ko wo olorun israeli lati darapo mo eniyan jo aye wa je ko wo olorun israeli lati yonda anu nla fun aye wa je ko wo olorun israeli lati yonda igbega nla fun wa jesu christi oluwa wa gbogbo imo buburu ti oru fihan nipa mi ojo mejo fun re jade gbogbo imo buburu ti oru fihan nipa mi nipa awon omo mi nipa oko mi nipa aya nipa ojo ola wa
ojo mejo fohun re jade o ya adura ni oruko Jesu Christ ti Nazareth gogo imo guguru ti orufi on nipa mi nipa awon omo mi nipa oko mi nipa gogo awon top prayer members family members the girl singers members iya mi awon igbo mi ati awon pro mi iya ko mi baba ko mi o fo Jesu Olugba ojo mejo fohun re jade ni oruko Jesu Olugba ojo mejo fohun re jade ni oruko Jesu ojo mejo fohun re jade ni oruko Jesu ojo mejo fohun re jade Jesu Christ Oluwa wa e ja so fun Olorun Israeli alarere mi ranere mi erorere mi Oluwa je ki ojo fohun le lori alarere mi ranere mi erorere mi Oluwa je ki ojo fohun le lori o ya adura ni oruko Jesu Christ ti Nazareth alarere mi ranere mi tawon mo mi ti oko mi ti gogo altar prayer members family members ya mi awon egbo mi tawon bro mi Oluwa je ki ojo fohun le lori alarere wa ranere wa erorere wa Oluwa je ki ojo fohun le lori Jesu Christi Oluwa wa amen aye raye yo pa yin lerin ayo yo wo olorun lati pa yin lerin ayo eja so fun olorun Israeli o nbuburu gbogbo ti mo beruju Oluwa ma jode ba mi o nbuburu gbogbo ti mo beruju lori omo lori oko lori aya lori igbeyawo lori ise mi lori ojo ola mi olorun jo mu be oni ma jode ba mi o ya adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu o nguru gbogbo ti mo beruju lori ara mi lori awon omo mi lori oko mi lori igbeyawo mi lori ise ranse mi lori ojo ola mi lori ojo ola awon omo mi lori ojo ola oko o nguru gbogbo ti a beruju ni oruko Jesu Olugbalo le ma jode ba wa ni oruko Jesu Christ ti Nazareth o nguru gbogbo ti a beruju le ma jode ba wa ko adura Jesu Christ Oluwa wa ebi Olorun ni ka gba adura yi Oluwa yi ojo ojo pada fun mi je ki ojo anu nla ro le mi lori lowo lowo Oluwa yi ojo ojo pada yi ojo ojo pada ko jo anu mi ro Oluwa yi ojo ojo pada fun mi je ki ojo anu nla ro le mi lori lowo lowo o ya adura ni oruko Jesu Christ ti Nazareth ha aye raye ninu awon ohun yi ojo ojo pada fun atemi atawon mo mi atoko mi ati gogo awa altar of prayer members family members members the general singers members ya mi awon egbo mi atawon bro mi Oluwa Olorun Israeli yi ojo ojo pada je ki ojo anu nla ro ni wa lori yi ojo ojo pada je ki ojo anu nla ro ni wa lori Jesu Christ Oluwa wa Jesu Oluwa wa Oluwa bi okuku tin ka loju ojo ti ogo ojo nfara Oluwa ka okuku kuro lori oko mi je ki ogo mi o fara o ya adura ni oruko Jesu Christ ti Nazareth Olorun to po nipa se agbara mo be o bi okuku tin ka loju ojo ti ogo ojo nfara Oluwa ka okuku kuro lori oko mi ka okuku kuro lori ogo awon omo mi ka okuku kuro lori ogo oko mi ka okuku kuro lori ogo aye wa je ki ogo aye wa fara o Jesu Christ Oluwa wa Jesu Oluwa wa e pariwo oruko Jesu le meta iwo ojo emi gbo oro Oluwa leyin adura yi a ma ko ni ti a ma nko yen e ma pariwo oruko Jesu ni igba meta iwo ojo emi gbo oro Oluwa gbudo gboro si mi lenu o n bayi ni mo fe ko ja si fun mi ninu re mo gbudo ri ire gba ohun rere gbudo bo si fun mi iwe igbelu mi gbudo bo si fun mi emi na gbudo layo ninu re ohun rere gbudo bo si fun mi mo gbudo ba ipe ayo ninu re ebe si pa ase fun owuro yin ebe si pa ase fun ojo eni wa koko pe oruko Jesu ni igba meta wa ni iwo ojo eni ni oruko Oluwa o gbudo gboro si mi lenu e wo be si pa ase fun e fun ni eti lati gboro ni ohun ti e ba baso lo gbudo se o ya adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu mo pa ase fun iwo ojo eni o gbudo gboro si mi lenu gboro saya mi lenu gboro sawo mo mi lenu ni oruko Jesu o gbudo gboro sawo mo mi atoko mi lenu ya ojo ni si mi mo aruko ojo e ba mi mo fi oruko Jesu wo ojo eni pa si mi lenu ni oruko Jesu Oluwa ara pa mi sawo mo mi atoko mi ati gbogbo altar prayer members family members mi mi lowo o jade loku pada wole ya mi awon e mi atawa bro mi ewu accident o ke o rere lo gbudo ta si fun wa a o lo lajo a o po lajo lo ni a gbudo ri ni pa ninu re ni ire wa loni ko ni dite ni oruko Oluwa Olorun Israeli gbogbo to gbodo yo to jade ma ko pada ko ni atawa gbudo mo fi oruko Jesu Christ mo fi gba atawa gbudo de
gbogbo awon olori atala lo ogede lati gba irore olorun isreli ni ojo ini oluwa pawa lerin ayo ni oruko jesu gbara aye wa kun mu eso didun jade ni oruko jesu kristi mo fi gba ta afi oruko jesu gba isakoso ojo ini mo fi kuro lowo awon ton lo ewe ton lo ewe ton lo ewe ton lo ewe ton lo ton lo agbara oko lati gba irore mo ti ire mi ri awon omo mi ri oko mi ri gbo to fi ami ko ni se gba fun ni oruko oluwa owo olowo ko ni daso boku wa legbe ona ni oruko jesu olugbala ni gba ko ni ku ni oruko jesu olugbala yi ko ni ku ko ni je ti wa ah ni rogun asita ibon ni oruko jesu kristi oluwa wa ori ti a ma nko yen so bi pe olorun mi olorun mi tinu tinu ni ki o fi ran mi lowo gbe mi se pe ki olore emi ejo ki won ko sare ba wa type olorun mi tinu tinu ni ki o fi ran mi lowo gbe mi se pe ki olore emi a ma nko rin yen ni igba meta a ma nse ami mejele lori mi o ti ri ni o ta ba ma fi kole kan gbogbo yin ti e dara po mo wa fun igba koko o ma ye yin it's a very simple song orin yen ni mo pin si be yin o ni olorun mi tinu tinu ni ki o fi ran mi lowo gbe mi se pe ki olore mi olorun mi tinu tinu ni ki o fi ran mi lowo gbe mi se pe ki olore mi olorun mi tinu tinu ni ki o fi ran mi lowo gbe mi se pe ki olore mi olorun mi tinu tinu ni ki o fi ran mi lowo gbe mi se pe ki olore mi ami ni oruko jesu oluwa fi tinu tinu ran mi lowo oluwa je ko wu o lati ran mi lowo oluwa yonu si mi ni aro yi je ko wu o lati yonu si mi o ya adura ni oruko jesu kristi atemi atawon bo mi atoko mi ati gbogbo awon out of prayer members family matters members the glorious singers members iyami awon egbomi atawon aburo mi oluwa je ko wu o lati ran won lowo ni oruko jesu olugbala oluwa je ko wu o lati ran won lowo je ko wu o lati yonu si wa oluwa ran won lowo je ko wu o lati ran won lowo oluwa yonu si wa je ko wu o lati yonu si wa oluwa ran won lowo je ko wu o lati ran won lowo oluwa yonu si wa je ko wu o lati yonu si wa jesu kristi oluwa wa e je so fun olorun olorun mi je ki number mi gba ipe ayo ba mi loni mo layo lati so fun wa meji ninu altar of prayer won travel out ni ojo sunday won gbera ni sunday won ti dohun ni ojo monday mi o n sise woli ṣugbọn t'ọlọrun ba ti sọ fun yin pe ẹka samu bayi ẹka t'ọlọrun ba ti sọ fun yin pe ẹgba awẹ bayi ẹgba t'ọlọrun ba ti sọ fun yin pe ohun bayi ni kẹ ṣe lọ ṣe ìtọrí àánú ẹ lọ ṣe. So ẹjọ́ mo máa ń sọ nǹkan kan lórí program èmi mi ń ṣiṣẹ́ wòlíì ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan ọlọ́run máa ń tì mí láti ṣe ìṣe wòlíì iṣẹ́ wòlíì kan ìṣe wòlíì act of the prophet mi ń ṣiṣẹ́ wòlíì ṣùgbọ́n tọ́lọ́run bá sọ fún pé nǹkan báyìí ẹ ṣe mọ́mì ìdádì ẹjọ́ ẹ ṣe èmi ò ní sọ mi ń ṣe ọṣẹ mi ò ń ṣe kankan mi ò ń ṣe ẹ̀mí ọlọ́run lè sọ fún yín pé kẹ́ ẹ lọ ra oyin
o le so fun pe ke lo ra anointing oil shupe ngba ta ba te de rira emi o sese wo li iranse seyan emi ti e mo bo se nse mi mo bo se fi nkan ranse si lu oyibo mi o mo sugbon temi olorun ba so fun yi daddy bi pe lo ra oyin e ka oro olorun bayi si ah e se o nitori mo dupe lowo olorun bi pe ko ri mi lomode o nse ise ami ati ise iyanu nibi e ja so fun olorun ki o to pe 5 hours je ki number mi gba ipe ayoba ni alagbara ninu awon orun je ki number mi je ko gba ipe ayoba mi je ki account mi je ko gba lati ayoba mi o ya dura ni oruko Jesu Christi olorun mi ko to pe 5 hours leni je ki account mi gba lati ayoba mi je ki number mi gba ipe ayoba mi atemi atawon mo mi atoko mi ni oruko Jesu Olorun lo fun rere oluwa fi da wa lola oluwa fun rere de wa laleju Jesu Christi oluwa wa ejo ba mi so fun olorun lori gbogbo altar prayer members ton wa lori idubule aisan kọlọrun joku ba mi wo won san patapata ka gbogbo ojo da emi iye pada sinu won kọlọrun ba mi da owo iwosan la le won o ya dura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu alagbara ninu awon orun mo be o gbogbo awon altar prayer members ti won gba ni ori dubule aisan olorun jo mo be o ni oluwa ba mi wo won san oluwa ba mi wo won san oluwa ba mi wo won san alagbara ninu awon orun ba mi wo won san dai mi ye pada sinu won olorun mi jo mo be o ni ba mi wo won san patapata Jesu Christi oluwa wa mo gbadura fun gbogbo eyin engineer nibi gbogbo eyin contractors pata mo gbadura fun yin ni oruko oluwa olorun israeli ise te ma gba to ma yi oro okun pada si odo yin ise te ma gba to ma gbe aye yin dide o ye lo ri gba owo olorun ko be si sayen fun yin gbogbo eyin contractors gbogbo eyin contractors eyin ni olorun ran mi si ni aro yi gbogbo eyin contractors e lo get oyin gidi gbogbo eyin contractors patapata te wa nibi te ma n gba ise e lo get oyin gidi e ka Psalm 57 sinu oyin yi e ka Psalm 16 si Psalm 57 Psalm 16 Eka Psalm 8 si Psalm meteta eyin ni Olorun ran mi si ni aro yi o eyin ni Olorun ran mi si o e lo get oyin gidi o Eka Psalm 57 Psalm 16 Psalm 8 Eka sinu oyin yi e ma fi die die sinu omi te ma fi we emi Olorun so fun mi wipe ami wa ni ara ikan ninu yin ami korira ni ki gbogbo eyan ti ma celebrate wi pe ohun na ma gbe se yen fun to ba ti le yoju ti won ri bayi won pe ta lele ko le se agbare o le ka ko le se ejo e ma so pe yemi lo nsoro e ma wo pe obirin lasan lo nsoro ohun ti emi olorun ni ki nso fun yin ni mo nso fun yin yi o to ba je wi pe oko yin je contractor ti won si nibi ni aro yen ejo tori olorun e ba mi so fun won fura yin ni ke lo ra fura yin ni ke ka oro olorun si e ma kan si omi ti e ma fi we lati isin lo ami ayole olorun israeli yo fi si yin lara ami ayonu si ami ayomo olorun yo fi si yin lara gbogbo ami korira ami jakule orere ni ara yin ni oruko jesu eje jesu ma pare eyin contractors ni emi olorun ran mi si ni aro yi ohun to de ni ki e se yin ejo tori olorun mo fi be yin e se nitori wipe e ma pada wa pelu eri nla e je ki a so fun olorun gbogbo awon iranse re ti won subu olorun jo ba wa fi anu mu won pada bo sipo gbogbo awon eni ipe ti arekereke satani ti mu subu se ri eyin ti e ma n ri ogun ijakule to ma n promise yin to ma n fail yin wọ́n ti promise yín ní nǹkan dáadáa
won ti promise yin ni kan dada won de dide ja yin kule eyin na le se nkan ti emi olorun ni ki awon contractors yi o se oyin gidi original oyin e ma lo ra oyin sugar e ma lo ra oyin ileke oyin gidi ni kera e ka Psalm 57 Psalm 16 pelu Psalm 8 e ka sinu oyin yen e ma kan die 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 seri igo oyin eyan kan yen e le lo fun didi odun kan te ba ti lo ni iloku lo e ka sinu e ke ma kan si omi te ma ma fi we loruko oluwa ona nla ma la fun yin ona igbega ti enikeni o le daduro o ma la fun yin ko si enikeni so e jo tori olorun mo fi beyin iyanu asele funra yin ni ke lora funra yin ni ke ka oro olorun yi si ke de ma kan sinu mi te ma fi we eri la ma tele fun yin ni oruko Jesu e je ka so fun olorun gbogbo awon iranse re Psalm 57 Psalm 57, Psalm 16, pelu Psalm 8. Mommy, if you want, let me just open on you are for me, you then you can send over see me. Me or me, she won't go by any. So I just can't so for long. But go away, rush your long. So why yet him cost it, so why yet him shubu. Bi pe k'Olorun jọ ninu anu e ko ba mi fi anu mu won pada to sipo ki Olorun fi ara won won gbogbo awa iranse Olorun sa fi nkan mi kun oruko Jesu k'Olorun fi anu mu wa duro dope o ya adura li oruko Jesu Christ ti Nazareth gbogbo awon iranse re to won aye ti mu kose ni oruko Jesu Olorun fi anu mu won duro dope ni oruko Jesu Olugbala Olorun fi anu mu won duro dope ni oruko Jesu Olorun fi anu mu won duro dope ni oruko Jesu gbogbo awa iranse re ti a fi won miran kun oruko Jesu ohun aye imajo mu wa subu ohun aye imajo mu wa kose Jesu Christi Oluwa wa Jesu Oluwa wa Olorun ma je faye yi ba orun mi je nibi ti mo ku si Oluwa tun mi se o ya adura ni oruko Jesu Christi ti Nazareth alagbara ninu awon orun nibi ti mo ku si Oluwa tun mi se oruko Jesu Olugbala temi atawon omo mi atoko nibi ti a ku si Oluwa tun wa se ni oruko Jesu Oluwa tun wa se arugbo ojo tun wa se Jesu Christi Oluwa wa Jesu Oluwa wa ejeje ka so fun Olorun k'Olorun fi alaafia ba orilede aye lo k'Olorun jo ko fi alaafia re ko fi ba orilede aye ko fi ba wa lo o ya adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Oluwa fi alaafia re ba orilede aye lo ni oruko Jesu Christi ti Nazareth Oluwa fi alaafia re Oluwa fi ba wa lo ni oruko Jesu Oluwa fi alaafia re ba wa lo ibo to nbo lọlọ ni Ondo State Oluwa ba wa se ni alaafia Jesu Christi Oluwa wa Jesu Oluwa wa e ja so fun Olorun Olorun mi jo ogun ajakale arun lorile ide agbaye Oluwa ba wa fun pin si ogun ajakale arun lorile ide agbaye Oluwa ba wa fopin si o ya adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu ogun ajakale arun lorile ide agbaye Oluwa ba wa fopin si ogun ajakale arun lorile ide agbaye Oluwa ba wa fopin si arugbo ojo ba wa fopin si Jesu Oluwa ba wa fopin si Jesu Christi Oluwa wa Jesu Oluwa wa Jesu Christi Oluwa wa e je ka si omi wa fun yin te se ndara po mo wa fun igba kokoko a ma ni igomi kan a ma nka Psalms
a man gba adura si leyin adura leyin prayer yi a le mu die nbe a le bu die si omi ti a ma fi we a le fi won ile wa. It is well with us in the mighty name of Jesus. Ogo ni fun baba ati fun omo ati fun emi mimo bi o ti wa latete ko se o nbe ni isi be ni o si ma ri ni igba gbogbo. Psalm 52 e se ti wo fi se fefe ninu iwa ika iwa lagbara okunrin ori olorun duro pe titi awon re ngbero iwa ika bi abe mimo sise eto iwo fe bi jure lo lati ati ete ati ekeju ati so ododo lo iwo fi oro ipa ninu gbogbo iwa awon eto olorun yo si lu obole lailai yo si di omu yo si ja kuro ni ibujoko re yo si fa otu kuro lori ile alaye olododo yo ri pelu yo si beru yo si ma rerin re pe ki esi okunrin ti ko fi olorun se agbara re bi ko se ni opolopo oro oro re ni o gbekele o si ma ara re le ninu iwa buburu re sugbon emi dabi ki o lifi tutu ni ile olorun emi gbekele anu olorun laya ati lailai emi o ma yan lailai nitori pe iwo ni o se emi o si ma duro de oruko re nitori ti o dara ni oju awon eniyan mimo re ami ogo ni fun baba ati fun omo ati fun emi mimo bi o ti wa latete kan se o nbe ni isin be ni o si ma ri ni igba gbogbo aye ani pepu ami ẹyin omi wọnyi ẹgbẹ ọrọ oluwa o yẹ gba agbara o yẹ di ẹjẹ jesu agbara itusile patapata ko wọnu awọn omi yi lọ jesu kristi orere gbogbo ti a ba ti lo fun ko sise fun wa jesu oluwa wa ẹjọ nipa ori ofe ọlọrun ati send the bible si ile ife so gbogbo eyin te wa ni ife tabi agbegbe te nilo bibeli e le ma pe number yi 0814 580 1330 fun gbogbo eyin te wa ni ile ife tabi agbegbe te nilo bibeli bibeli ti wa ni ile ife mo ti send e ni ojo Saturday so e le ma pe sori 0814 580 1330 e le ma pe won ejo a nilo awon asoju ni Eko a nilo asoju ni Osogbo Ilorin Ibadan ti a le ma ba wa pin awon bibeli yi ejo tori Olorun ma le ni not so ejo tori Olorun to ba de je wi pe yin fra yin le fe se ese number yin ma le pe number yin awon eyan le contact yin nkan ti Olorun pe wa si re lati sese irere ara nkan ti Olorun pe wa fun niyan then elekeji isoji ojo meta o n tesiwaju ni irole eni ni irole eni ni 5 to 6 pm loruko Jesu olubaladura wa ko ni ni dena then e ma gbagbe lati se ore adura mi gba fawon iranse Olorun ijo yin te ba le je asoju fun wa ni Ekiti ejo e pe mi ma le send e si ejo so a le mo bo se ma di odo yin ni Ekiti te ba le je asoju fun wa ni Ekiti lati le je ki bibeli yi ko rin so ta ba te wa pele to wa nle ton okay bawo ni biti do bible verse lo n pese la pese la Psalm 57, Psalm 16, Psalm 8. Sinu oyin. Psalm 57, Psalm 16, Psalm 8. Sinu oyin. Ede ma kan sinu mi die die ma fi we. Tabi Olorun pa so bi o ni so. It is well. Ki je bi daddy yen. So e make sure wi pe e give out ori adura mi gba fun awon iranse Olorun ijo yin. Osogbo ejo tori Olorun ma binu tin ba kuro lori program o sese ki ma ri number yin mo
ejo e pe mi sori 080 36 60 73 84. ejo te ba fe se asoju fun wa e pe mi sori 080 36 60 73 84. Te ba ri enikeni to se je new convert boye fi Jesu lo won ti won fa aye won fun Jesu Oluwa e le fun won ni bibeli yen abi ninu ijo ti e lo. Okay ti te ejo anywhere te wa te ti le je asoju lati le pin bibeli yi ko je dodan ko je pe altar of prayer members gogon ni ke fun ko je dodan so ejo tori Olorun boya e ninu church yi e ri eyan ti bibeli e ti ja ti bibeli won o da mo ejo tori Olorun e le fun won anywhere te ba sha ti wa to je bi pe ta ba fi ranse ni akure o ma di odo yin so ejo tori Olorun mo fi be yin Port Harcourt o da pe moto straight run ni bi bayi so ejo tori Olorun mo fi be yin e pe bi sori 080 36 60 73 84. A le fi ranse si ejo tori Olorun mo fi be yin ti ba kuro lori program o sese ki ma ri awon comment yin mo so te ba fe je asoju fun wa ni awon ilu kokon ko je dodan ko je wipe member altar of prayer nikan ni ke fun ni bibeli e le fun awon eyan ke ba awon eyan soro Olorun e fi Jesu Oluwa lo won e fi Jesu Oluwa lo won awon new converts awon ti bibeli won ti ya ti aso eniyan ba ya ki ko le wo jade ko ye ki bibeli eyan ya ki yan de si ma gbe kaakiri be e to wa gege bi kristeni ni lati ra tutun. So yes, no problem. Anywhere te ba ti okay 080 36 60 73 84 080 36 60 73 84. So ejo tori Olorun te ba fe je asoju fun wa mo si wa lori program ejo e ba ti pe mi bayi. So it is well with us in the mighty name of Jesus. So Olorun ma ran wa lowo mo nreti ipe yin it is well with us all in the mighty name of Jesus. Bi a tin lo loni Olorun Israeli ko ma ba wa lo oju rere ati anu re ko ni fi wa sile how ma ni Olorun Jesu Kristi Oluwa wa e ja sori ofe lapapo ori ofe Jesu Kristi Oluwa wa ife mimo ti Olorun idapo ti emi mimo ki o sokale ki o ma ba wa gbe lati sisin lo ati titi lai lai ami ni oruko Jesu e je ka pari wa hallelujah nla meso si Olorun wa bi omo to more hallelujah ogo oil e anoint ara yin e anoint ara yin ke de be si sure fun ara yin e anoint ara yin ke de be si sure fun ara yin ohun ti e fe ke rebuke ohun ti e fe ke be si ba Olorun so it is well with us all in the mighty name of Jesus e jo to ba ni awon eniyan wa ti e ri won ti ka Samson to ba ni awon eniyan wa ti e ri ejo ba mi bere won alaafia Olorun ko ni dagbere fun wa ni oruko Jesu have a wonderful and nice day. Mo ti ka Samson.